sátorí ọ̀yọ́. Mo fẹ́ kẹ́ ẹ ṣàánú mi o. Mo fẹ́ kẹ́ ẹ ṣàánú mi. Mo fẹ́ kẹ́ ẹ wá mi kàn kẹ́ ẹ ṣe mí lóore. Ó ti tọ́dún méjì tí n lè rìn. Inú ilé ni mo ń gbé. Ọmọdé ni mí, mo fẹ́ kẹ́ ẹ wá mi kàn kẹ́ ẹ ṣe mí lóore. Èyí tí mo mọ̀ tó dá lójú pọ́lọ́dùmarè ọba lè fún mi ṣe. Ìrànlọ́wọ́ aláìlẹ́nìyàn ni mò ń béèrè o. Ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan. Mi ò lẹ́bí bẹ́ẹ̀ ni wò lára wọn lẹ́lùrànlọ́wọ́ wọn lẹ́nì kankan. Àmọ́ mo lọ́lọ́dọ̀ ọba mẹ́rin ọba tó dá mi wáyé alámọ̀ tó mọ̀ rí mi. Mo sì mọ̀ wípé lè wá mi kàn kẹ́ ẹ ṣe mí lóore. Èmi mọ̀ pé Olódùmarè ọba lè fi yín ṣe sábàbí ire mi. Aláàjì Dr. Hamzat Oríyọ̀mí o, mo fẹ́ kẹ́ ẹ gbóhùn bí kẹ́ ẹ tàtí wèrè. Èyí tó dá mi lójú pa bí àmọ́ nìyí, àbí àwọn tí ń tàtí wèrè. Àbí àwọn tí ń retí gbé. Èmi ní ọmọ nígbèrí bàbá òwe, Adékẹ́mi wò porí yín fúkú. Èmi porí yín sọ́wọ́, mo porí yín sọ́lá, mo porí yín sáíkú tí ń ṣe bá lọ́rọ̀ ni. Èmi ní dùnú aráyé láì jẹ́ o, ọba mi Èdùmàrè onísọ ìdìbànújẹ́. Mo láwọn ọmọ níròhún péjú nù bí o ṣe bí ọmọ èèyàn tó bálẹ̀ nípẹ́ láyé o. Ẹjọ́ bá iye wọn pé ó gbójú ràn bàbá tó bí wọn lọ́mọ lọ. Èmi fẹ́ kẹ́ ẹ wá mi kàn kẹ́ ẹ ṣe mí lóore. Aláàjì Dr. Hamzat Oríyọ̀mí. Mo ní bẹ́ẹ̀ bá wo fídíò mi, ẹ dákun ẹ wá mi kàn kẹ́ ẹ ṣàánú mi. Èmi ò fẹ́ mọ́ gbẹ́nu léwòrán mọ́, ó ti sú mi. Mo fẹ́ kẹ́ ẹ gbà mí lọ́wọ́ ogun tíjà mi tí mi ò mọ̀. Mo fẹ́ kẹ́ ẹ ṣàánú mi. Mo fẹ́ k'Olódùmarè ọba lò yín fún mi láti ṣe ẹ̀gbọ́n mi dógó. Ẹ ṣàánú mi, mo fẹ́ mọ́ gbẹ́nu lémọ́. Mo fẹ́ mọ́ gbẹ́nu léwòrán mọ́. Mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe fídíò mi kó lè kàn wọ́n lára. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ̀ ń wò mí, ẹ̀yin abiyamọ gidi, ayé ò ní fi ọmọ dààmú yín. Mo bẹ̀ yín, mo fi ìkúnlẹ̀ abiyamọ bẹ̀ yín. Ẹ bá mi share fídíò yìí kó lè rìn dé ibi tó yẹ kó dé. Kó lè rìn dé ọ̀dọ̀ àwọn aláàánú àti àwọn olóore tó yẹ kó ṣe ọmọ ìláàánú, tó yẹ kó wọ́n ṣe lóore. Pàápàá ẹ bá mi táàgì ọ̀gá wa Alhaji Oríyọ̀mí Hamzat. Ẹ bá mi táàgì Àgbàlá Gabriel. Ẹ dẹ̀ bá mi follow page yìí. Ẹ dẹ̀ tún bá mi subscribe sí YouTube channel mi. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká dìde fún ìrànlọ́wọ́ ọmọ yẹn. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run dẹ̀ gbé lọ́wọ́ sókè tí ẹ fẹ́ ran ọmọ yìí lọ́wọ́, ẹ signify lọ́ndà comment. Ẹ jọ̀ọ́